Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Mo dẹ̀ kí gbogbo àwọn èèyàn wa ní orúkọ Jésù. Ọfà ayé ò ní bà wá nínú ìrìnàjò. Mo dẹ̀ gbàdúrà fún orí kọ̀ọ̀kan wa tí ẹ bá tún ń gbọ́ mi ní àkókò yìí. Gbogbo ẹ̀mí òkùnkùn tó ń rin ìrìnàjò síwájú èmi àti yín lórúkọ Jésù, ọwọ́ iná Ọlọ́run kó ṣe ìdájọ́ wọn. Mo gbàdúrà gbogbo ibi tí òkùnkùn farapamọ́ sí nínú ìrìnàjò èmi àti rẹ lórúkọ Jésù, iná Ọlọ́run kó tan ìmọ́lẹ̀ sí. I pray for every one of you as we are going this journey in another week today and more in this month. I pray the Lord will show his power over your life in the mighty name of Jesus. Every area that darkness have already been operating in your life, in your family, in your business, in your church, in your calling, I pray the Lord will expose them in the mighty name of Jesus. Mo gbàdúrà fún yín lórúkọ Baba, ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sí ìrìnàjò ayé yín. Gbogbo ojú òkùnkùn èyí tó ti ń rin ìrìnàjò sínú ìfẹ́ Ọlọ́run nínú ayé yín lórúkọ Jésù, iná Ọlọ́run kó run wọ́n sọnù. Gbogbo ìkóríta tí ayé ti ń fi èmi àti rẹ sínú ìgbèkùn àbí tán ti ń fi wá sínú ìrìnàjò bí ẹni pé a mọ ìrìnàjò náà rìn, kí ọwọ́ Ọlọ́run kó tọ́ wa sọ́nà. Gbogbo ohun tí ayé fi ń bú èmi àti rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí wọ́n fi ń sọ̀rọ̀ òdì lórúkọ Jésù, kọ́run kó sọ di ayọ̀ mọ́ wa lọ́wọ́. Kí àánú kó fọhùn, ká rí àánú gbà, lẹ̀kùn àánú kó ṣí fún wa. Bí ìṣe wa, gẹ́gẹ́ bí ìṣe wa, orúkọ tèmi náà ò yí padà. Èmi náà ni ọmọ yín, Evangelist Kọ́láwọlé Emmanuel Ògúnṣakin, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run agbára ni, ìmọ́lẹ̀ ni. Òun náà ló lè tọ́ wa sọ́nà nínú eré ìje yìí. Òun náà ní agbára, òun náà ní èdìdì sí àwọn àdúrà tí èmi àti rẹ bá ń gbà. Òun ló ń tọ́ wa sọ́nà. Mo dẹ̀ gbàdúrà ní orúkọ Jésù. Ọ̀rọ̀ yìí lórúkọ Jésù kò ní dójú ti èmi àti rẹ o. Ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ bá wa sọ náà la máa rí nínú ìwé Psalm 11. Psalm 11. Ìwé Psalm chapter 11 verse 1 and 3. Psalm 1 to 3. Only in the Lord put I my trust. How say ye to my soul, freely as a bed to your mountain? For lo, the wicked bend their bow. They make ready their arrow upon the string, that they may prevail. Short are the upright in heart. If foundation be destroyed, what can the righteous do? In Yorùbá, ó ní Olúwa ni mo gbẹ́kẹ̀ mi lé. Ẹ̀yà tí ṣe wí fún ọkàn mi pé, sá bí ẹyẹ lọ sí òkè yìn. Ṣàkíyèsí àwọn ènìyàn búburú ti fa ọ̀run wọn lé. Wọ́n ti fa ọfà sún ní ojú ọ̀sán, kí wọn kí ó lè ta ọlọ́kàn dídúró nínú òkùnkùn. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Tá a bá wo ohun tí à ń sọ níbẹ̀ yẹn, ó ní verse 3 yẹn gan ni mo fẹ́ ká wò dáradára. Tá a bá wo ohun tí wọ́n sọ fún wa níbẹ̀ yẹn, ó ní àwọn èèyàn búburú wọ́n ti dúró sínú òkùnkùn láti ta ọfà wọn. So bẹ́ẹ̀ náà ni èmi àti rẹ nínú ìrìnàjò tí a bá ń rìn, nínú ohun gbogbo tá a bá ń ṣe, nínú àwọn ohun tí à ń rí ní àkókò yìí, nínú agbègbè wa, gẹ́gẹ́ bí àwọn ènìyàn tí a fojú jọ ṣùgbọ́n tí wọn kì í ṣe ti Ọlọ́run. Wọ́n ti dúró ní ọ̀nà láti ṣe kíni o, láti ta ọfà wọn ní ibi sí èmi àti rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà tó jẹ́ wípé wọ́n ti dúró nínú òkùnkùn de èmi àti rẹ. Mo dẹ̀ gbàdúrà gbogbo ìṣẹ̀dá tó bá dúró sínú òkùnkùn de èmi àti yín lórúkọ Baba, ti Ọmọ, ti Ọlọ́run ẹ̀mí mímọ́, iná Ọlọ́run kó ṣèdájọ́ wọn. Whoever that have stayed and wait for you in darkness ahead of your glory, the fire of God consume them in the mighty name of Jesus. So tá a bá wo verse 3 yẹn, ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? So ohun tí mo fẹ́ mú jáde ni pé ìpìlẹ̀ Jésù, ó ní ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí. So ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ yìí, ṣé àti kúrò ń bẹ̀? Ìpìlẹ̀ yìí, ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí ni olódodo yóò ṣe? Tí a bá wo Psalm 1 yẹn, ẹ gbọ́ nǹkan tó sọ fún wa níbẹ̀. Ṣùgbọ́n nínú ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ibi tí à ń sọ ni pé ìpìlẹ̀ tí èmi àti rẹ dúró sí, ṣé nínú òdodo Jésù ni? Ìgbà tí a bá wà nínú òdodo, tá a bá wo reverse nínú òdodo Jésù, tí a jẹ́ kí ìpìlẹ̀ tá a wà as a real Christian, gẹ́gẹ́ bí the real disciple of Christ, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù ní tòótọ́, tí ìwà àti ìṣe wa tó farahàn gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù Kristi, ìgbà yẹn ni àwọn òkùnkùn wọ̀nyí ni ọfà wọn ò lè ní oore ọ̀fẹ́ láti wọlé sí èmi àti rẹ.
nínú ohun gbogbo tá a bá ń ṣe, a gbọ́dọ̀ dúró sórí ìpìlẹ̀ Jésù Kristi nínú òdodo yìí. Tá a bá ti yẹ̀ kúrò nínú ìpìlẹ̀ òdodo, ìgbà yìí ni àwọn iṣẹ́ òkùnkùn máa fẹ́ máa farahàn. It's when you are not in the foundation, in the temple of God. If the foundation of your foundation is not in the righteous with Christ, is then the arrow can work in your life. They have already set down the arrow. But when you are not upright with your heart with Christ, it's easy for this arrow to work in your life. So you must be holy. You must be righteous. You must be upright. It's when you are upright that all this difficulty, all this problem you are facing, is then you can get it right. Is then the Satan cannot overcome you, because Satan is working heaven and earth. Is working here and there to make sure it gets you. Is working in order to get me in this race, because he know that if you are in that righteous, he know that he must find a means to walk ahead of you. So ohun tí mo mú jáde fún wa ni wípé àwa tá a bá rìn ìrìn àjò yìí, a gbọ́dọ̀ jẹ́ ọlọ́kàn òdodo. A gbọ́dọ̀ jẹ́ kí ọlọ́kàn dúró nínú Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kí ìpìlẹ̀ wa kó dúró nínú ìfẹ́ Ọlọ́run, nítorí pé ó jẹ́ ká mọ̀ yín pé àwọn ènìyàn, àwọn ọlọ́kàn yìí ti dúró nínú òkùnkùn láti ta ọfà sí ìrìn àjò èmi àti rẹ. So tí a bá ti jẹ́ kí ìpìlẹ̀ Ọlọ́run kó dájú nínú eré ìje tí èmi àti rẹ ń sá, gẹ́gẹ́ bí ìwọ tó pera rẹ ní ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́ tí ọ̀run dá ẹ mọ̀, kò ń ṣe àwọn tí ayé dá mọ̀ lénìí, àwọn tí ọ̀run dá mọ̀, àwọn tí Ọlọ́run dá mọ̀, àwọn tí ó ti ara wa jáde tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wà ní ara wa, tí ò ń ṣe àwọn tí ó ti ara wa jáde tí kò sì ń ṣe ara wa mọ́. Tí ọ̀run dá ẹ mọ̀, that heaven recognize you, that you are still on that foundation of Christ. You did not backslide in this foundation of Christ. So you are righteous. You are the people that I'm talking to. It is then that the evil arrow will not work in your life. Psalm 91 let us to know they will walk, they will run after you, but they will not succeed. They will come in one way, they will run 7 ways. Psalm 91 ti jẹ́ ká mọ̀ pé wọ́n máa gbé lépa, wọ́n máa sáré. Psalm ìwé Àìsáyà jẹ́ ká mọ̀ pé wọ́n máa ó ní àwọn ò ní jẹ́ kí ìrù omi kó bò wá mọ́lẹ̀. Ṣùgbọ́n kí àwọn nǹkan yìí tó lè farahàn nínú ohun tí èmi àti rẹ̀ ń là kọjá, in the thing we are facing, we must not allow our foundation to be destroyed. We must be righteous in this foundation. A gbọ́dọ̀ jẹ́ olódodo, so kí àwa náà tó lè dúró ní ọ̀nà tó jẹ́ pé torí pé a gbé ẹ̀kẹ̀lé Ọlọ́run, bí a ṣe ní ìgbàgbọ́, a gbọ́dọ̀ jẹ́ olùgbọ́ràn. A gbọ́dọ̀ jẹ́ olùgbàgbọ́ lásán ká má gbọ́ràn. A gbọ́dọ̀ jẹ́ olódodo. Ẹni tó bá ti jẹ́ olódodo ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn sókè sí asán. Ẹ rí i wípé àwọn kàtíríà yìí ló wà nínú ayé Jóbù, despite pé Ọlọ́run fi àyè yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni ohun tí èmi àti rẹ̀ ń là kọjá ní àkókò yìí, àyè yẹn ṣí sílẹ̀ láti fi ṣe kíni o, láti fi dán ẹ wò, láti fi mọ̀ bóyá ìwọ náà wà nínú òdodo yìí, láti mọ̀ bóyá o ò kúrò nínú ìpìlẹ̀ Jésù Kristi, láti mọ̀ wípé a kà ẹ́ mọ́ àwọn olódodo tí Jésù ń rí. So mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi lẹ́ẹ̀kan sí, mo gbàdúrà ìpìlẹ̀ rẹ lórúkọ Jésù, ọ̀run kó túbọ̀ ṣe àtúnṣe lórí ẹ̀. Gbogbo ìkóríta tí èmi àti rẹ ti kùnà nínú ìpìlẹ̀ yìí, àánú kó fọhùn. Gbogbo ìkóríta tí òkùnkùn ti ń ṣèkè ìpìlẹ̀ mi àti rẹ, mo gbàdúrà torí pé ọ̀rọ̀ Ọlọ́run ní pé òun ni ó ní ogun yẹn, ó ní kò ṣe wa, ṣe ogun yẹn ò kì í ṣe tiwa. Lórúkọ Jésù, mo pa láṣẹ pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, mo da ìpè mi mọ́ ìpè Jésù Kristi lórí igi àgbélébùú tí ò ní àbàwọ́n. Lórúkọ Jésù, gbogbo ìkóríta tí òkùnkùn ti ń mi ìpìlẹ̀ mi àti rẹ, òfin kó débá lórúkọ Jésù. Ó ní ìwòyí ọ̀la kí ilẹ̀ ni ó tó mọ́ ní orúkọ Jésù. Gbogbo ohun tó ń là kọjá nínú ìrìn àjò ìpè rẹ ni, lórí ayé rẹ, lórí ọkọ, lórí aya, lórí ọmọ, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó ṣe kíni o, kó ṣàtúnṣe, kó dáhùn sí ìrìn àjò náà. In anything you are facing, over your children, over your wife, over your family, I command the hand of God to work over it in the mighty name of Jesus. Whatever they have been making you to be weeping, to be crying over your husband, over your wife, over your children, every way that darkness has been operating in your foundation, I pronounce the light of God to put end to the darkness in the mighty name of Jesus. Gbogbo ọ̀nà tí òkùnkùn ti ń gbógun lórí òdodo rẹ, lórúkọ Jésù, ọ̀run kó farahàn, kí ọ̀run kó dójú tì wọ́n. Ọwọ́ tó dójú ti Sátánì lórí ayé Jésù ní ìjọ wọn,
kó dójú tì wọ́n. Ọwọ́ tó rìnrìn àjò mọ́ àwọn Hébérù mẹ́ta tó dójú tì àwọn ẹni tó rò pé kò sí ọ̀nà àbáyọ fún, kọ́run kó dójú tì wọ́n. Ọwọ́ tó farahàn nínú ayé Jósẹ́fù tó fi di aláṣẹ á farahàn nínú ayé mi àti rẹ o. Ọwọ́ tó rìnrìn àjò pẹ̀lú Dáníẹ́lì tí ń jẹ́ wípé ìrètí wọn ti rò wípé kìnìún máa jẹ́, òun gan tiẹ̀ ti sẹ́rò máìdì ẹ̀ pé Olúwa ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. Ní ìkóríta bẹ́ẹ̀ nínú ìrìn àjò tí èmi àti rẹ̀ rìn, mo pa láṣẹ ní orúkọ Jésù, ọ̀run kó tú ẹ ṣe, ọ̀run kó yọ ẹ́ síta bẹ́ẹ̀ nínú ìwò kìnìún ayé tí ayé sọ ẹ́ sí, nínú ìgbèkùn tí ọ̀tá sọ ẹ́ sí. Ọwọ́ Ọlọ́run kó fà ọ́ jáde. Ọwọ́ tó ṣàwárí àìké gbogbo ògo tí èmi àti rẹ ti sọnù, àánú kó fọhùn kó ṣàwárí ẹ̀ fún wa lórúkọ Jésù. Àánú á fọhùn bá a tún ṣe ń lọ nínú ìrìn àjò náà lọ́sẹ̀ yìí, nínú oṣù yìí, lọ́dún yìí, lórúkọ Jésù. Ìwàláàyè Ọlọ́run kó kọjá lọ sínú ìrìn àjò náà. Ó ní iná lọ síwájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Mo pàṣẹ ọwọ́ iná Ọlọ́run sínú ìpìlẹ̀ ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, lórúkọ Jésù. Ọlọ́run òdodo, ìpìlẹ̀ òdodo kó farahàn nínú ìrìn àjò náà, kí àwa náà kárí àánú gbà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orúkọ tèmi náà ò yípadà, èmi náà ni Evangelist Kọ́láwọlé Emmanuel Ògúnṣakin, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Fóònù nọ́mbà mi náà ò dẹ̀ yípadà, 08035070370. Lórúkọ Jésù, ìpìlẹ̀ mi àti rẹ, lórúkọ Baba àti Ọmọ, gbogbo ohun tí a bá ń dojúkọ tó fẹ́ ba ìpìlẹ̀ wa jẹ́ nínú ìpìlẹ̀ òdodo Kristi, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run á farahàn nínú ìrìn àjò náà o. Á gbé èmi àti rẹ dìde ní ìkóríta tí ìpìlẹ̀ wa ti ń ṣèkì nítorí ohun tí à ń lò kọjá, tí a fi dàbí ẹni wípé ìgbàgbọ́ wa à ń lò nínú òṣì. Mo gbàdúrà ìpìlẹ̀ náà lórí ayé mi àti rẹ, ọ̀run kó dáhùn sí o. Ọwọ́ àánú kó fọhùn. Ọlọ́run tó sọ̀rọ̀ lórí ìrìn àjò Sarah, lórí Hannah, tí ìpìlẹ̀ wọn fi ní àyípadà rere, lórúkọ Jésù. Ó yá ìpìlẹ̀ náà kọ́run kó sọ̀rọ̀ lórí ẹ̀. Ọba tó sọ̀rọ̀ lórí ayé obìnrin onísun ẹ̀jẹ̀, tí ìpìlẹ̀ ayé ẹ̀ tó fi gba ìrìn àjò òdodo ọ̀tun, lórúkọ Jésù. Tí òkùnkùn ò fi ní àṣepé lórí ayé ẹ̀, lórí ayé mi àti rẹ, ọwọ́ náà kó farahàn nínú ayé mi àti rẹ o. God bless you. Till we meet again. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Lẹ́ẹ̀kan sí àdúrà, ọ̀rọ̀ Ọlọ́run á tú èmi àti rẹ sílẹ̀ o. Ọwọ́ Ọlọ́run á farahàn nínú ayé wa. God bless you all. Till we meet again. You are blessed.